sing the song. It is sweet like sugar. Oh yeah, dance, roll your waist. I go from grace to grassy, back to grass to gracie. Life na roller coaster. When the time not the day, and the plan is doomed to fail, and the heart is due for mending. You ask me how I survive, I go say, orí mi pé yá Alajo Somolu, yá Alajo Somolu, ẹ kálẹ́ yín èèyàn tèmi ṣe wà pa ọjọ́ mẹ́ta ẹ̀kọ́ ọjọ́ gbọ́rọ̀ báwo ni nǹkan máa wò bó ti tójọ́ mẹ́ta àtẹ̀síwá lórí ló máa sá ní bẹ́ẹ̀ ni ẹ wò àwọn ọ̀nà tó pọ̀ tó jọ ọkùnrin lómi lọ́mú ni mò ń bá káàkiri báwo dẹ̀ ní ṣe mọ̀lẹ́bí ń kọ́ ẹ wò lálẹ́ ọ̀rọ̀ kan la fi máa gbé yẹ̀wò Alóhùn lè máa sàn lórúkọ tèmi pèdèpèdè tí ò kọ́ mọ̀ ọmọ nílọrin àfọ̀njẹ́ inú dùn bí iyọ̀. mo á ní ọ̀rọ̀ tá a fẹ́ sọ lálẹ́ ọ̀rọ̀ nípa Alajo Somolu. àwọn èèyàn máa wò pé àwọn tí ń gbórúkọ yìí Alajo Somolu bẹ́ẹ̀ ni nínú àwọn ìkàn èèyàn tó láàmìlaka nílẹ̀ Yorùbá ni Alajo Somolu. ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ ẹni tí ń jẹ́ Alajo Somolu gan-an ní pàtó. àwọn èèyàn máa rò pé òwe tán máa ń pa pé orí ẹ pé bí Alajo Somolu tó ta mọ́tò tó fowó rẹ̀ ra kẹ̀kẹ́ àbí kan ẹ ti yé yín làwọn èèyàn máa rò ṣùgbọ́n èèyàn gangan ní jẹ́ Alajo Somolu. kì í ṣe orúkọ tí ń jẹ́ gangan nìyẹn olórúkọ tí ń jẹ́ iṣẹ́ tó ṣe ló fà tán fi ń pè ní Alajo Somolu. ẹ jẹ́ ká dé yàrá àgbòhùn sílẹ̀ Alóhùn lè máa sàn ká gbọ́ ohun tó mú wá fún wa nípa Alajo Somolu. ta ni Alajo Somolu? kí lorúkọ rẹ̀? ìlú wo náà ti bí àti pé bó ló ṣe di alájọ ní pàtó. orúkọ Alajo Somolu a máa jẹ́ Pa Alpheus Taiwo Olunaike. ó jẹ́ gbajúgbajà bàbá alájọ ní ìpínlẹ̀ Èkó tí òkìkí rẹ̀ sì kàn káàkiri ilẹ̀ Yorùbá. olóògbé Alpheus Taiwo Olunaike tí àwọn èèyàn mọ̀ sí Alajo Somolu ó jẹ́ ìbẹ̀ta nígbà tí wọ́n bí. láyé àtijọ́ ìbẹ̀ta jẹ́ nǹkan èèwọ̀ torí wípé àwọn mìíràn gbàgbọ́ pé àmì burúkú ni wọ́n. èyí mú kí wọ́n sin ọ̀kan nínú àwọn ọmọ mẹ́ta tó wáyé lóòjọ́ náà. wọ́n bí Alajo Somolu ní ọjọ́ 16 oṣù Ọ̀wẹ̀wà ìyẹn September ní ọdún 1915 ní ìlú tó ń pè ní Isonyin tí gbogbo èèyàn ń pè ní Isonyin lóde òní. ìlú Isonyin yìí súnmọ́ Ìjẹ̀bú Mùṣin àti Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn ní orílẹ̀-èdè Nàìjíríà. Alajo Somolu bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Emmanuel Primary School ní ìlú Ìjẹ̀bú Isonyin. kò tíì parí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀ tí àbúrò bàbá rẹ̀ kan tó ń jẹ́ Torímọ̀rọ̀ mú lọ sí ìlú Èkó láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ rẹ̀. lẹ́yìn ọdún méjì tí ó ṣetán ní ọdún 1934 ní Christ Church Cathedral School ní ìpínlẹ̀ Èkó ó bẹ̀rẹ̀ sí ní kọ́ iṣẹ́ aṣọ rírán tí àwọn èèyàn mọ̀ sí tailoring lábẹ́ iléeṣẹ́ Rojaye. ó kọ́ iṣẹ́ aṣọ rírán yìí fún ọdún 9 ó sì gba ìyọ̀ǹda tí òun náà sì bẹ̀rẹ̀ iṣẹ́ aṣọ rírán lójú páálí tí ń túmọ̀ sí pé kí Alajo Somolu tún di gbajúgbajà bàbá alájọ tó kìkì rẹ̀ kàn tí kò dẹ̀ lè parẹ́ nínú ìtàn Yorùbá lónìí pé nìkan ń bẹ tí wọ́n ń pè ní Alajo Somolu. Alajo Somolu ti fìgbà kan kọ́ṣẹ́ télọ̀ o. ìwọ tó wà ní pé ò lè ṣe báyìí ò lè ṣe báyìí gbìyànjú ajé náà kó tó di pé wàá kọ́kọ́ bẹnu àtẹ́lu iṣẹ́ ọ̀hún. nígbà tí owó tí Alajo Somolu tó ń rí níbi iṣẹ́ aṣọ rírán yìí ò tẹ́ lọ́rùn ó fi ọkàn kéjì ó pàwọ̀dà ṣe. ní ọdún 1950 àbúrò bàbá Alajo Somolu yìí kan náà tí ń jẹ́ Torímọ̀rọ̀ ó pinnu láti ṣe ìrìn àjò lọ sí orílẹ̀-èdè Cameroon. bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ wa Alajo Somolu ló náà bá gbé tẹ̀lé ẹ̀gbọ́n rẹ̀ náà bá jọ kíra wọn tẹ̀lé mọ́tò lọ. nínú ìtàn wọ́n fi yé wa pé Alajo Somolu gbìyànjú ajé gidigidi kìí ṣe ọ̀lẹ ènìyàn. gbogbo òwò tí ó bá rí tí ó mú tọ́rọ́ àti kọ́bọ̀ wọlé ni Alajo Somolu ń ṣe. ó túmọ̀ sí pé díẹ̀ ọmọkùnrin ò tó mẹ́rin. a ní láti gbìyànjú láti sán ṣòkòtò dáadáa èèyàn tí ó bá jọkùnrin. èèyàn tàkàkà kó sùn èèyàn fọwọ́ mẹ́wàá jẹun. bẹ́ẹ̀ sì rèé èèyàn tí ó bá jẹ inú àpáta kó máa níwẹ̀ẹ́nú àáké. Alajo Somolu gbìyànjú ajé kò sí káràkátà tí ó ṣe. nínú ìwádìí a rí pé alábàágbé Alajo Somolu kan òun ń ṣiṣẹ́ àjọ gbígbà ìyẹn ní orílẹ̀-èdè Cameroon. òun ni Alajo Somolu bá
gbìyànjú. Ló bá jókòó tì, ló bá ní kó kọ́ òun. Onítọ̀hún náà bá dẹ̀ ṣàlàyé bí mo ṣe máa ń gba àjọ fún un. Ó sì tú sùúrù dé sálẹ̀ kòkò fún un. Kò fi ọ̀kan pé èjì, kò fi ẹ̀ta pé ẹ̀rin. Ó ṣàlàyé àjọ gbígbà fún un. Ní ọdún 1954, Alajo Somolu padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà náà lọ́hùn, Alajo Somolu jẹ́ ọmọ ọdún 39. Nígbà tí Alajo Somolu gbìyànjú tó dé orílẹ̀-èdè Nàìjíríà, ìgbà tó ti ń bọ̀ wá ló ti mú kan lára àwọn ìwé pélébé tí alábàágbé rẹ̀ máa fi ń kọ àjọ gbígbà rẹ̀ sí. Ó mú wá sórílẹ̀-èdè Nàìjíríà. Òun náà dẹ̀ mú gègé àti pépà. Òun náà kọ bí òun náà ṣe máa gba àjọ lọ́wọ́ àwọn èèyàn. Yàtọ̀ sí yẹn, Alajo Somolu tún fún ilé-iṣẹ́ àjọ gbígbà rẹ̀ lórúkọ. Ó ń pè ní Daily Alajo Somolu. Èyí túmọ̀ sí pé gbogbo òwò téèyàn bá ń ṣe, kéèyàn gbìyànjú kó jẹ́ kí orúkọ wà fún. Òun làwọn olóyìnbó ń pè ní brand. Torí wípé èèyàn tó bá ní òwò tí kò fi orúkọ táwọn èèyàn á mọ̀ pé tí ò jẹ́ kórúkọ òun wà, ó ṣeé ṣe káwọn èèyàn máa ṣì mú sí òwò míì. Orúkọ òun ló jẹ́ kí òwò ń kálukú dá yàtọ̀ síra ara wọn. Ìbẹ̀lẹ̀ ti máa mọ̀ wípé ní tí kò bá sórúkọ fún wọn ni, a máa ṣì wọ́n mú, a ní dá wọn mọ̀. Tí túmọ̀ sí pé òwò tó ń bá ń gbọ́ mi òwò rẹ tó ń ṣe fún lórúkọ. Ká má fọ̀rọ̀ gùn. Ní oṣù Ọ̀wẹ̀wà, ìyẹn September ní ọdún 1954, Alajo Somolu jáde láti lọ gba àjọ. Ó gbìyànjú wà kọ́kọ́. Kí ló ṣẹlẹ̀ ńjọ́ náà lọ? Ìyàlẹ́nu kọ́ o. Ohun tó máa ń ṣẹlẹ̀ sí gbogbo ní káràkátà náà ni. Alajo Somolu jáde láti lọ gba àjọ lọ́wọ́ àwọn ìyálọ́jà. Ọ̀pọ̀lọpọ̀ wọn bẹnu àtẹ́lù ni. Wọ́n ní kí ni a lè gbàjọ lọ́wọ́ ẹ̀ o. Àmọ́ rí yóò gbowó wa sá lọ ni. Ṣùgbọ́n Alajo Somolu kò rẹ̀wẹ̀sì ọkàn. Ó tún gbìyànjú ajé. Ó tún lọ níjọ́ kejì. Àwọn kan wọ́n fi tàánú wọ́n dájọ́ lọ́dọ̀ rẹ̀. Olóògbé Alpheus Taiwo Olúnáìkè. Òun náà sì wù ọmọlúàbí. Gbogbo àwọn tó ń dájọ́ lọ́dọ̀ rẹ̀ kò kó wọn jẹ. Kò só wọn báṣubàṣu. Bẹ́ẹ̀ ni gbogbo wọn bá dá gọ̀rọ̀gọ̀rọ̀ lọ sọ́dọ̀ rẹ̀ ni wọ́n ń dájọ́. Alajo Somolu kọ́ ilé rẹ̀ àkọ́kọ́ sí number 10 Odunkan Street ní Ìjẹ̀ṣà. Lẹ́yìn tí bàbá Alajo Somolu rí pé òun tún fẹ́ gbé ìgbésí ayé tuntun, ó ta ilé ọ̀hún tí ó sì kọ́ òmíràn sí agbègbè Owó Tútù ní Bariga ní ìpínlẹ̀ Èkó. Ká má fọ̀rọ̀ gùn, Alajo Somolu di gbajúgbajà bàbá alájọ tí òkìkí rẹ̀ sì kàn káàkiri. Kí wá ló dé tí àwọn èèyàn fi ń pè ní Alajo Somolu? Kí wá ló dé tí òkìkí rẹ̀ fi kàn káàkiri báyìí? Àkọ́kọ́ ń bẹ̀ ni pé orí bàbá Alajo Somolu orí rẹ̀ pé gan-an. Àwọn èèyàn máa pa lóore gan nílẹ̀ Yorùbá. Wọ́n á ní orí ẹ̀ pé bíi ti Alajo Somolu tó fi odidi ọdún 3 gba àjọ láì kọ orúkọ ẹnìkọ̀ọ̀kan sílẹ̀ tí kò sì ṣe owó kó fún wọn. Ó wọ́pọ̀ nínú àwọn alájọ òde òní o. Àmọ́ orí àwọn ẹlòmíràn ṣe pé bẹ́ẹ̀ náà ṣá. Kò ṣe owó kó fẹ́ nìkankan rí. Owó tí èèyàn bá kó fún Alajo Somolu gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni yóò kó fún. Bí èèyàn bá kọ òǹkà tó wà lára owó sílẹ̀, tó bá máa gba owó rẹ̀ padà lọ́dọ̀ bàbá Alajo Somolu, a rí pé gẹ́lẹ́ bóun ṣe kó fún náà ni a ṣe gbà padà. Kò lo ẹ̀rọ ìgbàlódé láti fi ṣe ìṣirò yẹn calculator. Bàbá Alajo Somolu máa ń ṣe nǹkan kàyéfì kan. A ta mọ́tò rẹ̀, a fi ra kẹ̀kẹ́. Kí ló fà tó fi ń tà? Ṣé ìyẹn túmọ̀ sí pé Alajo Somolu ò lẹ́tà àti lo mọ́tò ni? Kì í ṣe bẹ́ẹ̀. Àmọ́ ó rí pé gbogbo àwọn kọ̀rọ̀kọ̀rọ̀ tóun máa lọ láti lọ gba àjọ, ọkọ̀ ò lè débẹ̀. Kí wá ní àǹfààní mọ́tò tóun bá rà tóun ò lè gbé débi tóun bá fẹ́ lọ? Tóun wà gbé ọkọ̀ sí títì tó ń túmọ̀ sí wípé ní gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ rà nú ayé yìí, èèyàn máa ń kọ́kọ́ wò pé àwọn wo ló jẹ́ kókó, àwọn wo ló jẹ́ pàtàkì. Òun làwọn òyìnbó ń pè ní scale of preferences. Tí a bá fẹ́ ra nǹkan gẹ́gẹ́ bí oníṣòwò, tá à ń ṣòwò, àkàn lè kù fìrí pé a ti rówó kékeré kan káwa ní pé ọkọ̀ ló wù mí, mọ́tò ló wù mí, ilé báyìí ló wù mí. Ká gbìyànjú ká jẹ́ kí òwò wa yẹn kó dúró dáadáa. Nígbà táwọn èèyàn ti ń dájọ́ lọ́dọ̀ rẹ̀ pọ̀, wọ́n náà mọ owó tó pọ̀. Ó ta mọ́tò rẹ̀ fìrà kẹ̀kẹ́, kì í ṣe pógọ̀ ògbọ́n ni. Tí ọkọ̀ bàbá Alajo Somolu bá bàjẹ́, bàbá mi a tún ta ọkọ̀ afẹ́ra kẹ̀kẹ́. Ẹ̀yin náà wò ó. Ẹ jẹ́ ká fi ọpọlọ ká fi gbé ọ̀rọ̀ bàbá Alajo Somolu yìí ká fi gbé yẹ̀wò. Tí ì bá ṣe pé èèyàn ra ọkọ̀ láti fi ṣe iṣẹ́ ajé ìgboro àbí láti fi mówó wọlé tàbí owó mi tó ń wọlé fún lọ́nà míì, kí láǹfààní ọkọ̀ téèyàn rà téèyàn ò lówó lọ́wọ́, téèyàn wá ń fọwọ́ rárá káàkiri. Ẹ jẹ́ ká náà máa ronú kó tó di pá gbégbèsẹ̀. Ọ̀gọ̀rọ̀ èèyàn ló ń fi tàánú tìfẹ́tìfẹ́ náà fi ń dájọ́ lọ́dọ̀ bàbá Alajo Somolu. Kódà nínú ìtàn
wọ́n fi yé wa pé ní nígbà tí bàbá Alajo Somolu tún dàgbà àwọn òmíràn sì tún kó owó lọ fún pé àwọn fẹ́ máa dájọ́ lọ́dọ̀ rẹ̀ débi pé àwọn ọmọ rẹ̀ ní bàbá àwọn ò fẹ́ kẹ́ ṣe òwò yìí mọ́, ẹ ti dàgbà ẹ filẹ̀. Kó tó di pé bàbá Alajo Somolu jáde láyé ní ọdún 2012 àwọn ẹlòmíràn sì tún máa ń kó owó lọ sọ́dọ̀ rẹ̀ láti lọ dájọ́. Ẹ̀kọ́ pọ̀ lára bàbá Alajo Somolu tí a lè kọ́. A rí pé kọ́kọ́ kọ́ iṣẹ́ kan kó tó di pé ó gbìyànjú ajé tó tún ń ṣe òwò míì. Ó túmọ̀ sí pé a lè máa ṣòwò kan ká máa rójútu ẹ̀, a lè tún gbìyànjú òwò míì ká tún gbìyànjú omi ká má jókòó pé àgbà tí wọ́n á rí kankan ṣe máa ìwòde kú jókòó. Ká tún wá tún rí pé bàbá Alajo Somolu kọ́ṣẹ́ tí ó ń túmọ̀ sí pé gbogbo nǹkan kọ́ lèèyàn máa ń dá lé pé àfi ìjọba. Káwa náà ronú ládùúgbò tá à ń gbé, agbègbè tá a wà, ìlú tá a wà, àwọn òwò wo la lè ṣe tí ó mú owó wọlé fún wa, àwọn nǹkan wo ni kò sí ń bẹ̀ tẹ́ pé tá a bá bẹ̀rẹ̀ rẹ̀ yóò mú owó wọlé fún wa. Ọ̀rọ̀ nípa bàbá Alajo Somolu ni mo fún wa.